Akànnì. Màámi. Akànnì. Ẹ̀fún ni àbẹ́ẹ̀dì. Ṣé wọ́n ń dì ọ́ ni? Ó dẹ̀ lánú gbogbo àṣírí ìdílé yìí. Àṣírí ìwọ gan-an fúnra ara ẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní túfọ̀ fóbìnrin. Àwítọ́ kì í tún ṣe obìnrin tó ti fẹ́ sílé. Obìnrin àfẹ́sọ́nà lásán. Kí ló mú ọ? Màámi kò tiẹ̀ yé mi. Mi ò mọ nǹkan tó ṣe mí tí mo fi sọ̀rọ̀ yìí síta. Mi ò mọ ohun tó gbẹnu mi sọ̀rọ̀. Mo ti sọ tán kí n tó mọ̀. Àbí kí n sọ pé bóyá torí ìfẹ́ àníjù tí mo. Ẹnu wọ́ o. Ìfẹ́ àníjù òun ló mú ọ tó fi bẹ̀rẹ̀ sí ní kà. Ó dáa, níbo ni iyùn adé ọ̀hún wá wà báyìí? Nǹkan tó jẹ́ kí n tètè wá sọ fún yín náà nìyẹn o. Wọ́n jẹ́ kí n mọ̀ pé ó ti lọ sílé baálẹ̀. Gbogbo nǹkan tí mo sọ fún gẹ́gẹ́ bí àṣírí ó ti lọ rò fún gbogbo òlu. Iná jó mi. Tálábí. Màámi. Tálábí. Ṣé pé gbogbo àṣírí ìdílé yìí ló ti di tí gbogbo aráàlú mọ̀? Ni wọ́n ṣe sọ fún mi nìyẹn o. Tálábí. Àkànní rẹ̀ wá ṣe bí akọni. Ó dáa, kò burú. Tẹ̀lé mi. À wá nǹkan sí sí. Tálábí. Màámi. Ṣí àpótí aṣọ yẹn. Ó yá, gbé kòkò ẹ̀mí tó wà ń bẹ̀. Pé ẹlẹ́dàá ẹ̀sìn. Orísun Bọ́lá Okúmọdé nílé sábẹ̀ òpárá. Òrìṣàtọ́lá ọmọ mẹ́kùn lóye. Ẹ̀yin lẹ́ni kí n dá báyìí, kí n tẹ̀ báyìí, kí n ṣe bí erebere, kí n gbégbá funfun lágbé lórí. Kí n ṣe bí àwàdà, kí n fèyí mìnìmìnì fẹ́kùn. Iyùn adé o, ibikíbi tó o bá wà, mo pè ẹlẹ́dàá rẹ sínú ìkòkò yìí, kó wá jẹ́ mi ní òòtẹ́ mi. Iyùn adé o! Iyùn adé o! Iyùn adé o! Ìpè ọ̀run ni kò jẹ́ o, o tún gbọ́dọ̀ bá wọn jẹ́ táyé. Dá padà. Ẹ kí n dá padà. Bẹ́ẹ̀ ni. Ká tó rí gbà díẹ̀, ìgbéró òkè nílé rẹ̀ jẹ́ á lọ.